exclusive from Yusco Entertainment. ẹja jọ mú jójó. ẹja jọ mú jójó. ẹja sọwọ́ ijó ẹja jọ mú jójó. nítorí bàbá wa ni. nítorí bàbá wa ni. ó yá o. nítorí bàbá wa ni. Pásítọ̀ Samson Ọlárẹ̀wájú. Pásítọ̀ Samson Ọlárẹ̀wájú. ọ̀jẹ̀rẹ̀. Samson Ọlárẹ̀wájú. ọlọ́jọ́ ìbí òní ṣẹ. ọlọ́jọ́ ìbí òní ṣẹ. Ìjú ẹ̀dá. ọlọ́jọ́ ìbí òní ṣẹ. long life daddy wa. long life daddy wa. long life bàbá o. long life daddy wa. nínú owó nú ọ̀la. nínú owó nú ọ̀la. àmín àmín àmín. nínú owó nú ọ̀la. ẹni yóò ṣe púpọ̀ láyé. ẹni yóò ṣe púpọ̀ láyé bàbá wa lórúkọ Jésù làwa ń wí. àmì ẹ̀dá. ẹni yóò ṣe púpọ̀ láyé bàbá wa lórúkọ Jésù làwa ń wí. ẹ kú iṣẹ́ Olúwa. ẹ kú iṣẹ́ Olúwa. ẹ kú iṣẹ́ Olúwa. iṣẹ́ náà ò ní di ìṣẹ́ṣẹ́. iṣẹ́ náà ò ní di ìṣẹ́ṣẹ́. àmín àmín. iṣẹ́ náà ò ní di ìṣẹ́ṣẹ́. ẹ ò ní fọmọ ṣiṣẹ́. ẹ ò ní fọmọ yín ṣiṣẹ́. àdúrà yín dà. ẹ ò ní fọmọ yín ṣiṣẹ́. ẹ ò ní fàyà yín ṣiṣẹ́. ẹ ò ní fàyà yín ṣiṣẹ́. àmín o. ẹ ò ní fàyà yín ṣiṣẹ́. ẹ sàmì àdúrà wa. ẹ sàmì àdúrà wa. pásítọ̀. ẹ sàmì àdúrà wa. ẹ tún máa ṣàlàyé dúpẹ́. ẹ tún máa ń ṣàlàyé dúpẹ́. ẹ máa dúpẹ́ o. ẹ tún máa ń ṣàlàyé dúpẹ́. Ọlọ́run tó dá yín sí. Ọlọ́run tó dá yín sí. ọgbọ́pẹ́. Ọlọ́run tó dá yín sí. tòní tún sojú ẹ̀yìn. tòní tún sojú ẹ̀yìn. ijó yín dà. tòní tún sojú ẹ̀yìn. bàbá àmọ́pẹ́ wà wá. bàbá àmọ́pẹ́ wà wá. Jésù ọpẹ́ wa o. bàbá àmọ́pẹ́ wà wá. nítorí Samson nífa. nítorí Samson nífa. nítorí ọmọ Ògúntóyè. nítorí Samson nífa. Ọlọ́run ló kí a máa dúpẹ́. Ọlọ́run ló kí a máa dúpẹ́ wá. nítorí Samson àmọ́ ọpẹ́ wá. ọpẹ́ wa rèé o. Ọlọ́run ló kí a máa dúpẹ́ wá. nítorí Samson àmọ́ ọpẹ́ wá. Samson máa dúpẹ́ o. Ọlọ́run ló kí a máa dúpẹ́ wá. nítorí Samson àmọ́ ọpẹ́ wá. ọmọ òkun onírè. Ọlọ́run ló kí a máa dúpẹ́ wá. nítorí Samson àmọ́ ọpẹ́ wá. ọpẹ́ ìlàmú wa bàbá. Ọlọ́run ló kí a máa dúpẹ́ wá. nítorí Samson àmọ́ ọpẹ́ wá. àṣeyí sàmọ́dún o. hallelujah a máa dúpẹ́ o. Hey! bẹ́rù bá máa ń rò kó dúpẹ́. ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. mélòó la fẹ́ kà nínú eyín adípèlé náà. ẹ pariwo ọmọ lọ́jọ́ ìbí káyé gbọ́ o. Hey! wòlíì ìránṣẹ́ Ọlọ́run alààyè. Pásítọ̀ Samson Ọlárẹ̀wájú Adébọ̀wálé. Olútóyè youngest millionaire. olówó àṣàkin ni mò ń ké sí o. bàbá alálùbáríkà. ẹ mọ̀ sọ́wọ́ ẹjọ́ ní gẹ́gẹ́ ẹ ò ní ṣòfò ọmọ. ẹ sàmì kẹ́ ẹ gbé tó àmì mi. olówó orí ọkọ Felicia. Adéọlá congratulation lọ́pọ̀ yanturu. bàbá Victor bàbá Tómisìn bàbá Tọ̀míwá ẹ ò ní ṣòfò ọmọ ẹ sàmì ẹ̀. olówó àṣàkin youngest millionaire. ìgbà tí bàbá fi wà ní yunifásitì náà fi ń pè wọ́n ní olówó àṣàkin ní àṣàkin hall yunifásitì tán wà lọ́jọ́sí ni wọ́n fi ń pe bàbá bẹ́ẹ̀. bàbá onínúure àmì òróró náà ò ní bàjẹ́ ẹ sàmì kẹ́ ẹ gbé tó àmì mi. ìwọ lọmọ bàbá wa Timothy Ògúndélé o. àmọ́ Ògúntóyè lágboolé ìdí òdú lágbàmú nílé bàbá rẹ̀ jẹ́ ń wá tara kan mọ́ tẹ̀lé bàbá rẹ̀ lẹ́sẹ̀ kan. Pásítọ̀ Samson Ọlárẹ̀wájú Adébọ̀wálé o. bàbá mi youngest millionaire. olówó àṣàkin ni mò ń ké sí lọ́wọ́. ìwọ lọmọ ìyá yídókẹ́ ni mọ́ yìí kòkò. bá a bá yí kòkò inú alámọ̀ àbàjẹ́ ni wọ́n ń kí bóyíbóyí ilé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọ́wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí fisọ̀fisàn. ìwọ lọmọ kẹ̀kẹ́ ta dídùn aṣọ lè dìde èèyàn. ọmọ aṣọ lọ́wọ́ aṣọ ò lè kánná o. ènìyàn tó sún wọn ò ní gbà rẹ̀. ọmọ bí ọba sásọ bí ọba sẹ́wù. èèyàn bá bọ́ra lẹ̀ bí ọ̀bọ nìbárí. bí kókó bí owó ìbápọ̀ lára ọmọ ẹlòmíì. ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ aṣọ. ǹlẹ́ ọmọ ẹlẹ́pẹ̀ lólógun ọmọ igi lásán lára oko ń bọ̀. ìran bàbá àrí àgbà ni ó ti ń rọ sílẹ̀ kóyìnbó tó dé. ọmọ olówó àṣàkin youngest millionaire ni mò ń bá wí o. òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹfà ń lọ́jọ́ ìbí rẹ. wá sanwó oríkì bàbá tó bí ọlọ́mọ. ǹlẹ́ ọmọ abúlẹ̀ sowó ọmọ afàbàrà pa ikùn. ọmọ erin gbókùn òyìnbọn ọmọ abímọ kú ọmọ rẹ̀ máa sọ.
ẹrú bàbá yín ní rọkọ́bẹ̀ ìwọ̀fà bẹ̀wọ̀n arọ bàbà ìran bàbá tẹ̀yìn nílò pọ́ǹsì àti dọ́là kó òyìnbó tó dé òyìnbó dé tán lówó ọ̀wọ́n pọ̀ sí ọmọ adìílẹ̀ dógún ìgbà ọdún kan ní sàmì ẹ̀ òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹfà ńlọjọ́ ìbí rẹ jẹ́ ń wá tara kánmọ́rẹ́lẹ́ ìyá rẹ ìyá wa lálùbáríkà o ọmọọba jọládé Esther lágbọ̀ndà ni mò ń bá wí o lágbolé ọba lókè ìnílé màmá rẹ ọba lókè ni mo mọ̀ yìí sí ìtúnilé màmá ẹ̀ ńlẹ́ ọmọ afọjọ́ gbogbo dára bí ègbin ọmọ ọba ba nílé ọba ba lóko ńlẹ́ ọmọ àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rẹ́rìn ká sọ pa rẹ́rìn òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹfà ńlọjọ́ ìbí rẹ ǹjẹ́ lè gbọ́ pé ta ló ní kí n máa pariwo rẹ̀ léwì káyé gbọ́ o ẹni bí ẹni èèyàn bí èèyàn Fúnmiláyọ̀ aya Fágbàmíyè ọmọ Alábí ọmọ wọn ní Kírun Agùnbẹ́ ló ní kí n máa pariwo rẹ̀ léwì tantantan láti London wá ló ti ní kí n máa pariwo rẹ̀ léwì ọmọ wọn ní Kírun Agùnbẹ́ ọmọ onílẹ̀ lónìgbà olóko ló lẹ́mí iná ń kí bàbá rẹ̀ Fúnmiláyọ̀ ńlẹ́ aya Fágbàmíyè ọmọ Alábí láti London wá ló ti ní kí n máa pariwo ẹ̀ léwì ìgbà ọdún kan ní ọyá sàmí kó o gbé tó àmì mi àní gbogbo sísítà àti gbogbo àwọn bọ́dà pátápátá ni wọ́n ṣàjọyọ̀ pẹ̀lú ẹ̀yin bàbá onínúure Olúwafẹ́mi Ráfẹ́ Ògúntóyè Mrs Elizabeth Mojí Ògúndélé àti Ọláyẹmí Emmanuel Ògúntóyè gbogbo pátápátá ni wọ́n ṣàjọyọ̀ pẹ̀lú ẹ̀yin ìgbà ọdún kan ní wòlíì ìránṣẹ́ Ọlọ́run alààyè bàbá kẹ́ẹ̀gbáyé pẹ́ ẹ ò ní tẹnugbó bí ọwọ́ ẹ sàmí kẹ́ẹ̀gbé tó àmì mi long life and prosperity lọ́pọ̀. Ọlọ́run lókè àmọ̀ dúpẹ́ o wá nítorí Samson àmọ̀ ọpẹ́ wa. ọpẹ́ wa rèé o. Ọlọ́run lókè àmọ̀ dúpẹ́ o wá nítorí Samson àmọ̀ ọpẹ́ wa. Samson máa dúpẹ́ o. Ọlọ́run lókè àmọ̀ dúpẹ́ o wá nítorí Samson àmọ̀ ọpẹ́ wa. òkun onírè. Ọlọ́run lókè àmọ̀ dúpẹ́ o wá nítorí Samson àmọ̀ ọpẹ́ wa. ọpẹ́ ìlàmú wa bàbá. Ọlọ́run lókè àmọ̀ dúpẹ́ o wá nítorí Samson àmọ̀ ọpẹ́ wa. àṣeyí sàmọ́dún o. Exclusive from Usco Entertainment.